Toi, je suis Dieu, Menera. Mais Christ te dit au Kamende. Aïe, mais tu dis bien. Là, on est dans notre vie à taille. Aïe, on est là, tu m'as Jésus. Alléluia, aïe, le Dieu. Comme tu es dans le Dieu, il biki biti mobawa. Koshiwu. Melo, they both promise a lot of people. What can't we do? We can't do it. We can't do it. What about the wago? What can't do it? What can't do it? What can't do it? What can't do it?
Ọlọ́run Ísíráélì dá ọpẹ́ wá. Ajínde àti Yorùbá ayé wá. Níwájú rẹ ni a tún wá láàárọ̀ yìí. Torí pa sáà nílò ìbá pàdé ní ọ̀nà kan tàbí òmíràn. Ó sì ti ní èmi kò sọ pé kí irú ọmọ Ísíráélì kí ó wá mi lásán. Olúwa bá wa pàdé. Ẹ̀mí mímọ́ dára rẹ pọ̀ mọ́ wa. Ògo ni fọ́lọ́run lókè. Jésù Olúwa wa. Àmì. Hallelujah. Ẹ jókòó. Mo fẹ́ ran wa létí ẹsẹ̀ bẹ́ẹ̀lì kan ní ìwé Joshua orí kẹta ẹsẹ̀ ìkẹrin. Mo ń sọ nípa ọ̀nà tí a kò rìn rí. Ẹ sọ bẹ́ẹ̀ kí gbọ́. Mi máa gbọ́ yín. Ọ̀nà tí a kò rìn rí. Láàárọ̀ yìí tó ń bọ̀ ní church. Ó ṣe é ṣe dáadáa kọjá pé ọ̀nà tó ti máa ń rìn dáadáa. Ó ń lórin. Ṣé inú ìrìn àjò ayé àárín ọ̀nà tí a kò rìn rí. Ẹ sì mọ́ gbàgbé o. Torí pé a kò rìn ọ̀nà yẹn rí. Àmọ́ tí à ń lọ bá parí lójú ọ̀nà. Ṣùgbọ́n bíbélì wa jẹ́ kó yé wa báwo la ṣe rin ọ̀nà tí a kò rìn rí tí a fi ń pàdé rere tó yẹ kí a pàdé. Alleluia. Kí ẹnìkan tó bá gbọ́ tèmi kó wí tẹ̀lé mi pé báwo ni a ṣe rin ọ̀nà tí a kò rìn rí tí a fi ń ṣe alábàápàdé ohun rere tí a fẹ́ kíyèsí náà nu. Ọ̀nà tí a kò rìn rí. Ẹ jẹ́ àlọ́ ẹsẹ̀ àkọ́sórí wa ní Joshua 3:4. Joshua 3. Àlàfo yóò wà lágbèrè méjì ẹ̀yìn àti àpótí ẹ̀rí. Ẹyẹ fún ní ìgbọ̀ mẹ́fà bí ìgbọ̀ mẹ́fà ni gap yóò fi wà láàrin ẹ̀yìn àti ẹ̀. Yes. Ẹ mọ́ sùn mọ́ o. Kí ẹ bá lè mọ ọ̀nà tí ẹ ó gbà. Torí pé ẹ kò gba ọ̀nà yìí rí. Sọ pé ọ̀nà tí wọ́n gbà rí. Praise the Lord. Fẹ́rí ojú ọ̀nà sí àṣeyọrí ọ̀nà téèyàn ò rìn rí ni. Àwọn kan lè ti rìn ti wọn. Téèyàn bá wá sọ pé bí àwọn yẹn sìn náà náà fẹ́ rìn. Ó ṣe é ṣe ń gbà mí kọ́ mọ́ mu torí ò bá bọ́ wọn níbi títáyé ti yanrí kọ́ńdé ọ̀yẹn tó bá yẹ pé àyàn máa papọ̀ ni kò yẹ kí táyé àbí kọ́ńdé lówó kíkejì rẹ̀ ọmọ ṣe kí ni kọ́ mọ́ ni ẹ̀ tí rí bejì rí tí kan bímọ tí kan ò bímọ tí kan bímọ tí kan ò ṣe kí ni tí ò bímọ inú kan náà wọ́n sì gbà wá sí ẹ̀rọ gbà wá sáyé. Praise the Lord. À ń rin ọ̀nà tí a kò rìn rí. Gbogbo bàbá nínú bíbélì àtàwọn màmá wa nínú bíbélì ti ń ṣàṣeyọrí. Ọ̀nà táwọn náà ò rìn rí ni wọ́n rìn. Ṣùgbọ́n tá a bá kè fún tí ẹ fi rin ọ̀nà yẹn tí ẹ fi pàdé tó yẹ kí wọ́n ó pàdé àjẹkùn náà pàdé àpẹẹrẹ wọn àrìnyè láwọn ọ̀nà yẹn. Hallelujah. Hallelujah. Amen. Ìgbà tí Ábírámù bẹ̀rẹ̀ ìrìn àjò tiẹ̀. Gbogbo ayé rẹ̀ ti ń gbé ní Húrù ti Kádìá ni ti ń gbé. Níjọ́ Ọlọ́run mọ̀ lọ sínú ìrìn àjò ìsọdí ńlá rẹ̀ tí sọdí orílẹ̀-èdè. Kó kúkú rotì. Ọlọ́kàndé náà ni ló ní jáde kúrò ní Húrù ti Kádìá. Mọ̀ wá lọ sí ibì kan tí ń hàn ọ́. Ọ̀nà tí ó rìn rí ni. Sùkín bàbá yẹn wá fi rin ọ̀nà tiẹ̀. Ìgbàgbọ́ ló fi rìn. Kí ló fi rìn? Ẹ sọ pé ìgbàgbọ́. Ìgbàgbọ́ ni Ábírámù fi rin tiẹ̀. Ya torí ọ̀nà tí ó rìn rí ni. Nígbà ọkàn Isaaki ẹ mọ̀ gbọ́ òun tún kùlùkù fi rin ọ̀nà rẹ̀ tẹ́ rin ọ̀nà tí ó rìn tẹ́ sàrábàpàdé nítorí ọba pàdé ọ yàtọ̀ síra wọn. Nígbà ọkàn Isaaki náà wá fẹ́ rin ọ̀nà tiẹ̀ bàbá rẹ̀ ṣe bó ṣe rìn
Pẹ̀lú bàbá rẹ̀ jáde kúrò ní Hurit Kadia tó délẹ̀ Kenani ìyàmú. Bàbá yẹn bá gbéra, ọba gba ilẹ̀ Egypt lọ. Ǹjẹ́ mọ̀ pé láti ilẹ̀ Egypt ni Abraham ti di ńlá. Nígbà tá a máa parí orí kejìlá, tá a máa bọ́ sórí kẹtàlá ìwé Genesis ẹsẹ̀ kìíní orí kẹtàlá yẹn, Bíbélì sọ pé Abraham ńlá. Ó kó orí nǹkan kó bọ̀ láti ilẹ̀ Egypt. So ìgbà tí Isaac náà wá bẹ̀rẹ̀ ìrìn àjò tiẹ̀ náà tí èèyàn mú. Fẹ́ẹ̀ ni dágbé ni. Sọ pé yóò dà fún mi dáadáa. Tí ó sì wà ń bì. Ẹni tẹ́ wà ń bì ẹ̀ka lórí àkínlẹ̀ mọ̀ pé wà ní. Isaac náà wá kè sí pé Egypt ti bàbá òun lọ ló yẹ kí òun náà lọ kó náà lọ sábà pàdé oríire ní Genesis 26:1-2. Lọ́lọ́run bá tọ Isaac wá, ìwọ jókòó ní ilẹ̀ yìí o, ṣé kí ni? Jókòó ní ilẹ̀ yìí o, má gba ilẹ̀ Egypt lọ, ibi tí ọ wà tí ìyẹn ti mú iná ni wọ́n ti sọ ọ́ di. Kí ni Isaac ó fi rìnrìn àjò tiẹ̀ ń bì ní ìsìn yóò ìgbọràn? Kí ni yóò fi rìn tiẹ̀? Kò tiẹ̀ dáhùn. Ẹ gbọ́ mi sàmà, tí Isaac bá takú pé no, ìyẹn mú ní ilẹ̀ yìí, nígbà ìyẹn sì mú ní ilẹ̀ yìí ń jò ní, bàbá mi gba Egypt lọ ni. So ní ìgbà tí ìyẹn ti mú ní ilẹ̀ yìí nísìnyìí, dédé èmi náà lọ Egypt, tí olùwàsàn fún pé máa lọ jókòó síbi tó bá lọ tó ní bàbá ń sè rìn ló ń fẹ́ rìn. Odo ni ó mú kò ní bá eré kankan pàdé ní. Kí ni Isaac fi rin tiẹ̀ báyìí? Ìgbọràn. Kí ni Abraham? Ìgbàgbọ́. Ẹ ṣe. Hallelujah. Hallelujah. Ẹ máa gbọ́. Joseph. Ẹ náà ẹ jẹ́ ń sẹ́ ti Jacob náà. Jacob náà rìnrìn àjò orin ọ̀nà tí ó rìn rí. Ẹ tiẹ̀ ń gbọ́ pé Jacob ò tiẹ̀ prepare fún ìrìn àjò tiẹ̀. Kò tiẹ̀. Kò gbáradì rárá. Wọ́n kẹ̀sà pè lọ́sàn ọjọ́ kan báàárọ̀ nìyẹn. Ọya sọ ọ̀fẹ́ kú bàbá àti ìyẹn yẹn pè wọ yàrá. Kò dá ká pàdánù ẹ̀yìn méjèèjì. Arákùnrin rẹ̀ ń lérí, ó sì tún pa ọ́. Bí mo ṣe ń wí lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ di ẹrù rẹ̀, wá máa lọ ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n mi ní Pandaramu, kọ́ lọ máa bá kọ́ lọ jókòó bẹ́ẹ̀ kọ́ máa gbé ibẹ̀, títú inú arákùnrin rẹ̀ yóò fi rọ̀, tí yóò fi gbàgbé gbogbo ohun tó ṣe sí òun. Ok, kò pìrìpìà, ọ̀nà tí ó rìn rí, that is why tí ó fi ju ọ̀pá kan sọ, bí ẹ ṣe ń sọ̀rọ̀ yẹn fún báyìí lé ojú ilé, ẹ̀yìn kùlé lọ́gbà bóde, wọ́n rò pọ̀ fẹ́ ṣe gbọ̀nsẹ̀ ni, ó ti ṣe kí ni, ó ti rìn àjò tí ò mọ́ra fún ni, ó dẹ̀ rìnrìn àjò yẹn, ó sì rìnrìn àjò yẹn, ó sì ìyanu sì ṣẹlẹ̀. Kí ni ẹja àjọ sọ́jàre, kí ni Jacob fi rìnrìn àjò tiẹ̀ náà, kí ni ìrìn tiẹ̀, ṣé bá ti wo ti Abraham, kí ni Abraham fi rìn tiẹ̀ àbí ìgbàgbọ́, kí ni Isaac fi rìn tiẹ̀, kí ni Jacob fi rìn tiẹ̀, ìgbọràn náà, wọ́n gbọ́dọ̀ sí bàbá àti ìyá rẹ̀ lẹ́nu, ẹ ṣe, alelu, wọ́n lọ gbọ́ràn sí ìyá àti bàbá náà tí wọ́n ní ọmọ lọ, àwọn náà kúkú máa ń ti yọ bá. Ṣùgbọ́n ìgbàgbọ́ wọn ni wípé tó bá tiẹ̀ kọ́kọ́ yẹra fún praise the Lord. Ohun tó bá òun rìnrìn àjò tiẹ̀ ni àánú. Kí ni mo pè é? Ẹ mọ́ gbà pé ń gbòde aginjù tílẹ̀ sùn síbẹ̀. Kò sí ìyá mọ́, kò sí bàbá, kò sí ẹ̀gbọ́n, kò sí ìyàwó. Òun nìkan dondo àtọ̀pẹ́ ni. Àwọn ilé ọba gbókùúta jù ú lẹ̀. Ní Genesis 28 ló gbókùúta jù ú lẹ̀. Lọ́rọ̀ rí lọ́sùn. Ojú oorun ẹ̀ ló ti rí tí angẹ́lì yẹn tí a ń gòkè tí a ń bọ̀. Ibẹ̀ náà ti ṣe ìlérí ńlá fún. Praise the Lord. Yà àánú ni àánú. Joseph. Ṣé ní àjò tí Joseph ń ṣe àti ṣé wọ́n á máa sọ fún yàn wípé wà á lọ ibi ká lọ ibi tá a ti tà o. Iṣẹ́ ni bàbá rán pé ọ̀nà tọ́jú àwọn lọ fún àwọn ẹ̀gbọ́n rẹ ló ń jẹ lókòókò owó tí kò ní mo níbòrin sí òsì yọnú o ṣé kò kọ̀ dààmú wọn o nǹkan o nǹkan náà bá gbé ń tiẹ̀ ní àgbẹ̀ta bó ṣe bá rẹ̀ ń bi tí
O ba re nbi ti o lero, praise the Lord. In ajo yen si wa pe ni ikeyin keyin ki lo fi rin re ki Joseph rin ajo ona ti o ni ri ki le rin e so pe oju rere e wi dada o oju rere Eliezeri omo odo Abraham ni Genesis 24 aro na ni ise kan to soro o si ni lo ko se alabapade nkan kan ninu irin ajo yen irin ajo ti o ti ati eran yi ti e le ni ajo yile wa lo si ilu wa ti won o ti ma omo ko wa lo fi omo wa fun Isaac omo mi nbe yes ni eskisa ti mo ba mu ti won ba fun mi lomo ni ohun se mo le mu Isaac lo baba ni ko mu owo re wa fi owo re si atan mi lo ba mu bura o gboro mu omo mi pada lo si ibe o lo son ni o lo son o lo fe omo wa ile seri si rin ajo yen so yori sa so ba nto yo ba pade pade o si sara ba pade orire lo kini rin aya iwa wa kini seri fi rin ajo ti eyan te yori si rere oju rere anu e ma ka adua lo fi rin ke mo lo fi rin se ari bo se bere rin ajo yen to de ilu yen lokunle oluwa olorun abraham oluwa mi adua ton lo gba laro eniyan o meji se yo kan mo pele kan o ti di meji boyan gba be pa yo to di meta hallelujah oluwa olorun abraham oluwa mi mo kunle ni eti kan ga iloni oh praise the lord o fi adua rin o fi adua rin e je ki so bi ko si enikan to irin ajo aye ta rin ko si arin ri na o ki mo la se arin ri ti Joshua nibi ti mo ti bere yen ki le rin ni ajo ti e adu akoni ti Joshua praise the lord o Joseph re so fun awon eniyan Israeli e ni ona yi ri o ona ta ni ri ni kini an fi rin idaye olorun ni praise the lord apoti eri to saaju won oni amana ile Joshua wa so wi pe eyin te de nwa ko e mo pe papa ni ona ti wa nbi to ba ti gbe mu le oko ti o nbe ni iwaju re to ba ti sunmo ju o ni ri na ri le alelu so toko ni iwaju re ba ija koto tabi mo ba ri koto pe iwo ma ja sinu e ni tori ti space ba nbe nwaju ti e won ti ri bi ko to wa se so mo pe lona ti wa papa to ba ti e fe lo no lodo yi hallelujah hallelujah mo so fo mo ni pe ma sun moko po ko le ri na ri ko to ti nbe ni ni Joshua so mo ni si pe awon alufo oluwa yo gbe apoti e ri won saaju yin e wa fi gap si idi meji to se ni won fi gap si ni pe ibe ba tin se roti won ma lo kolu apoti se so mo po owo yi kan owo elomi o gboro kan ju awon alufo ati ti e gbe lo alelu nitori pe e orin na iri e o si mo ona so bi e o ba wa rin ona ni arin yege e je ki apoti e ri ki o saaju ke le se alaba pade to ye ki e ba pade leading of God idari olorun titele itoni ati idari olorun ohun ti Joshua fi rin ona ti won ori ni yen ti e fi saaba pade to ye ki won ba pade e je fi to beni kan ko ka to lo gbadua mami rebeka hallelujah mo fe na mama yen dada awon mo ti mo fe na no bi lipo ka ni mo je obin ni abajo ti yawo mi fi n je rebeka boyo ti e ma hallelujah mo serious abajo ti yawo mi fi n je rebeka aye so gbe yo da fun mi awo ko ti mo like no bibeli ndo awon ti ba n joruko yin mo je da ko mo lo jiko mo lo yi uko re pada iwo sa ma je jini ti ton je ntion olorun lo bo wa hallelujah egbe mi sama mami rebeka o ri okunrin yi ri ti e riri ni o riri aye mi na ni a pade leti nibo won ti pade eti kan ga
won ba si dele ni lo ba ohun lo ti e ko sare wole o sare wole lo gbe kodo godo mi re to gbe lo gbe o sare wole lo ni daddy daddy mommy mo pade alejo kan leti kan ga won bere yin o mo lo so fun alejo pe aye nbe nle wa o ti e wo si ani agbado to po teran o si yin oje o ni awon alejo mo kan pade won ni obi mo se pade won leti kan ga eyin ni akoko bere hallelujah ewu ko da anti an fun mi re ara konrin re labani abi se labani na ni to gbo lo na saja ya gan lo ti ma wole bo ma wole bo ma wole bo se ri ejo ejo sa e gbadu ala aro yi en ti won oriri e ja obi se welcome ile service nu ile yen en ti won se kini ti won oriri ameti je ko bo ori pare ko pare ninu aye pelu na eni ti won oriri won de tewo gba idi ni pe o ti kunle le ti kaga o ti gbadua idi ni pe mama ni o si se mini se meji egbon to wi won ba lo bi won na se window ni na nu won ba okunrin yi lo igbagbo le fi so ko se ni kankan to rin ona yen ri ko se ni kankan to mo bi o bona yin o se ri mami e mo nti be loju ona yen e kan fi gbagbo so pe won se kini won lo ba yin dupe pe se ti lo olodun si ti ba nse e ti kore nbe ko se ni e baje et sala ba pade ire te ti ba pade lona te fi gbagbo olohun ko ni e ba je lai lai o nbi mi lere pere wo ni ah se ma se se aran leti ni se wo na wa mo ni gbogbo e te ti ba re pade le oko ya lori ala kan jari God bless you ko ni e ba je lai lai so ba ri ko ku to n ba pade un ma ba do a ma manage e ma manage a gbogbo hallelujah oh bo ti mo pa ma mi so oh bo ani a ba ri pade nu rin ajo bo ba tun ni won tun ba ko ku pade ko ba di ko wa bi mami lere pe mami mi bo dupe lọlọrun pe e ti ba ri pade le oko yin ikeji o dadi ola ikeji ti en la ba kini je keji kini je eyin mama abi o se keji me eh Eba daru ba won mo gegege jari hallelujah iru yawo temi nisin njo ti wole mi olodun ire lo ba pade nbe ekeji ko ti e ko ko ba keji ke mo ni o se yo ti mo so ma ko nbo aba mi ni ile lo bo aba mi soke eyi wa ni emi o lo ona ti o se kini ti o rin ri komo bo won o si ri subo lohun o lo e ba mu nkan meji dani eyin odo tin be mu nkan meji dani igbagbo lo fi rin je ki so to fun ko spo ati ibi wo li na ti o so fun pe mo gbadu asirin ile oko re to n lo bi o si ri lati bere dopin ri bo ba so tan re ni ki mo wi Ọlọrun ba fi han to si so Ọlọrun a yi pada. Toro Ọlọrun ni gba ke nikan kan wa gba ipo un. Praise the Lord. Ki mo wi jari. Laye, laye, laye. Bi pe e wa ona ti e orin ri ni ko na se n to le so bi ona yin o se. Bi o se ri. La fi wa mo fun ni guideline. Awon nkan te gbodo rire, awon nkan te gbodo kiesi re. Te ba ti rere lati ibere. E ti ti kan benu yin nisin ko lo mo je ogbon ti mo nso yi hallelujah
man. In a dark way. Most serious in a dark way. I did. A fesona beji. Wait, fera wa sile. So I want me come what any of my we pay on a ye your da. Lo to igbagbo la fin ni lo to adua la fin ni o keta ti mami Rebecca fin ni ti won ni irele ti fi ba to da pade ni unu re ajo yen nkan meta mami Rebecca fin ni ki mo ni fin ni number 1 igbagbo tori mo ori okunrin yen ri mode na o lo won si ba to da pade won fi igbagbo rin won fi adua rin pe oluwa mo nlo irin na ri o moja mu bi mi o so bi pe o ton di re iwo lo mu wa o olodun de gbadua iketa ti an fi rin ni irele ma fi yin sin so awon kan kan wa ti eyin obi gan ba ti n kiesi ninu aye en to ma yin fe ba rin irin ajo ona ti o rin ri e tete kele lori pe nti mo ri yi no mi so appearance npa tarako ni mo ni ko wo. Se ya Matthew ni mo wo lowo ile wa fe no rubbish niye. O le je gbo ba fe ni o se kini ni o luwo. Hallelujah. Abo ti eri nto lo fe ni o fine kin loko. To ba fine to ba ya oye nu si nko. Praise the Lord. Iye ko la nilo. Sugba awon nkan kan wa te yen le wo. Te yen o fi so wi pe omo mi riran mi se woli. Ah! Alléluia. My bow. Anti ba so fun mi join. O Olorun ati en tan jo nfera awon jo nja. Enja loju ona. Kin lo dija yin ologba nleti. O se ki? Eyin le gbo yen o. E gbo yen o. Excuse ama. E gbo seyun ni di seyun ni di woli. Iya ni di woli. Wobi. Wo bi jare ngba so ni di wodi afesona mo jo n soro afera mo jo le ra won wo lowo kankan lo ba gba o ni o se kini kan bo ti en ni o wa ko titi down nu lo ba fun 40 o se ki bo ni en to fe gba o ni 80 ali ogba oni eti daddy mi paro o ti fe yawo tan gbere egbe re ni o se kini ni o fe gbere egbe afi ti n ba kunu ku ke se wo ni o wa fe hallelujah lo mo kunrin ati eme tuntun en ti da mo bi n ba ri o mo dum ti ni da yan mo nda ba wa le mi njo kan mo ni daddy eyin mo wa ri ni si o si o ohun ni o la fesona omo ajo yin kan omo ajo mi wa nu oko e ti je oloko je nje bisola muda bisola iwo la fesona bisola yin ki wa do yin ohun ati eja yin ohun wa ri pe to n ba wa sodo yin eyin ni e le ba won pari re oda mo gbo ngba to ri pe won oda si lo ba tun lo gbe pastor kan wa babun bore lo pe amon babun bore dada eyan dada ni ah ni pastor la tele di ngba pastor di mo wa ni pastor so so n to sele fun yin sa won ni o sa so pon aja mo ni oda nkan si te fi ma pe n te wa ba so n du yi o ma dada ali mo ni so so fun yin pe ohun ti leri mo pe won ya nwere ti o ba fe won o si di pe o ya were on ai mo se bi loju ko so yun fun so so fin pe o ti fun gba ti oloyi ni baba ba ko nda in do ki so mo jo mi na mo akamara ladugo ni igbo si bere oro mo jo re lo pe tori pastor yan amara dada district kan na lajo wa so ngba ma so meji pere fun ah oni ke so ma jo tori ti pastor ki okada re mo le ton lo
Alléluia. Eyin ati awon kankan be ti o se ma fi gba gbo gbe to lo nba ti bo se ti ru to yo ru owo n lati ibere ko che danu fawo ki mo wi ona on amini ona kan yen to lo fi nje ke yan ma ko ibi to n lo yo se kini koda ngbo olohun o tun se ni ya oko ba tun so fun yawo omo ngbo yawo omo wa le pe wo sori omo farada fun ni sori iya condition bi mi gan se wa yi emi ni mo n sise ti oko mi fi njan eda kun se ti ti omo benin ba wa lo to ba lo sori kokun to ni ife burukun kan ife ese kan ife ofo kan bo n loju o lo fe dun ye yo je olohun ti e ni gba toro lo ti fun ni gbogbo nti e mo pe ibi olo yo se kini o le ba n to da pade nbe olo ti fun gbogbo ami praise the lord mami rebeka fi igbagbo adua ati rele ni afirin irin aju ona ti won mo won ti ba n to da pade nbe awon mo wa na ba n to da pade a fe gbadua ki mo la fe si eja komo se pe aka bibeli rara eja aka bi ese meta eja aka ese meta ona ti a ko ni ri mo wa nso kin la fi rin ona ti a ko ni ri eje wa ba yin to lona ti o gba yin da dance amo nti a fi rin ona ti a ko ni ri eja bere pelu je pelu Joshua 3 yen apoti eri ni waju eyen wa ma to e ma tele e ma se ki eka lati ese iketa eka lati ese iketa wi pe ni igba te ba ri apoti olu olorun yin te ba ti ri awon alfa omo lefi ti won ru igba yen le to kuro e mo gbagbe apoti eri le ri pelu omo lefi ti en gbe eyin na wa ku ni ipo yin yes kini won ma se won saaju won do legbe oto egbe osi no that is leading of God e je ki apoti eri saaju yin eyin e ma to gbogbo irin ajo ta orin ti a o pade ori re nbe oni Christ gbodo saaju kawa ma to eri muto awon student association CAC ni Christ lead we follow Christ lead we follow yan pe Jesus saaju awa se kini so ona ti a orin ri ni sama bi a ba se ala ba pade orire ni ojo ona na e je Christ saaju kawa se kini ka tele kato e ma sumo mo so di to fi won ma sumo le kan fun yin ke ma ba se si fi owo kan yes ki e le ma ona ti a rin gbo mi dada olukuluku wa lo ti plan bi tin lo loni nisin to lo n ba de nu olorun tin je ona le mo gba be lomo ikan sele la re ti ya ni ah ah o n se bayi emi ni mo fun eyan ni apartment la na pe to ba di ba pade pade la ro ya pade ba pade site hallelujah mo se mo ni won lo site mo loni ya ni es o nu la se fun la mo ni ko na mi ju message lo mo ti message en se n o wa ma loni o so ti olorun ba ti saaju ti christ ba ti saaju ti a n tele ifokan balẹ wa yi pe ko si n ta ba pade loju ona yen ju orire lo tori gbogbo n to ba le se wa nibi le n ta fi waju o yanju e praise the lord sugbọn awon omo olorun loni awa la fe saaju ki christ ma bo leyin ki nipa awa ka o ki la le da duro bí jì bá dé sáà dé dàdú bí kìnìún bá yọjú kí láà fi ṣẹ́gun ẹ̀ hallelujah ọ̀rọ̀ ọmọ dàbí ọ̀rọ̀ arákùnrin mi kan hallelujah oh my god wọ́n jẹ́ tún rántí ọ̀rọ̀ ẹ̀ lórí sọ pé yọ̀ọ̀dà fún mi so
ona ti a ko ni din ta fi rin niyan a ko ni pe je ki olorun sa je ko saaju on keji ta fi rin ni igbagbo bi ti Abraham to ba ti da oloju gbo mi dada to ba ti ni idan loju pe olorun be ni ire ajo yi ma tele nso hallelujah Baba jenna lo wo waju to ba ju nlo saaju ngo be de be ina o ti do mi. Praise the Lord. O keta ta fi rin ona ti a ko rin ri ni adua. Eliezeri e ja gbo bo se wi ni Genesis 24. Abajo to fi sorire, abajo to fi ba ire pade, abajo ti o fi ya laseti, abajo to fi ri nkan re mu bo lohun, abalajo. Alleluia. Ko orin ona ti orin ri pelu adua. E ke ja lu ese ko so torogun. E ja lu ese 27 Genesis 24. Yes. 24:27. E o si wi pe Olorun Abraham. Mhm. Ni ti emi. Ta lo fe se re le. Mhm. Magba. Hallelujah. E ka ni ese 12. Ese 12. Mhm. Oluwa. Oh my God. Oluwa Olorun Abraham Oluwa mi. Eh. Mo bi o. Adu ala fi rin. Amen. Adu ala fi rin se ni igba ti Christianity di pe an fi ogun ori se na lo ye alo ki mo lo se ngbo di pa an fo gbon wi se nlo yiwo adu ala fi rin ona ti ni se ni orin rire o ti wa lori eko e bayi leti kaga o bere adua. Yes. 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 Kiss. En temi na fi murebe ka jade nu. Adua ni. Adua ni. Hallelujah. Adua mo fi murebe ka jade. Mo se pare adua ba e kiesi. Debe ka se kini. Debe ka yo. Yes. O ti to. Sadua re ti gba bi o ti gba. Sori re mu bo lona yen. O gba adua ni. Je ki Olorun saaju adua tele in to tele ni igbagbo. Praise the Lord. Iyen ni mama Rebecca fi so ba okunrin yi lo okunrin ta mo ri o de so o le mi o se kini emi o lo o si lo looto igbagbo lo fi rin. Praise the Lord. Igbagbo ati irele lo nlo ngeja ka yen na eja ka yen na eja ka ka to lo gbadua. Praise the Lord. 57. Gbogbo eyin mami mi te joko igbagbo le idele oko yin ko se an to le so nu yin pe bibe o se rire ngba te ba ti a fi igbagbo wo tohun o ku se adua ati re irele. Yes. Peter. Mhm. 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 E gbogbo lo yen eyin anti ti nbe nbi gbogbo lo yen won si sure fun
o benrin ti won ba sure fun to gba le oko lo o lewu je won o sure fun o ja won obi re sure fun o enikan wa so pe se daddy ati mummy enikan ma fe ni fe na n go ba bi mo won gba ti at last na ah mama ni ase ma so wole baba mi yari o baba mi o yari o ka baba mi o ni so wole o ki mo ni o ni se awon obi se ma so wole won ma bi won ti lo ma pade enkoro iwo na si wa si ban baba re ninu re odun si ni si ti disin si omo ko baba re oni ko yo nu se e we daddy mi le jare beyin ba sa ti ka ni won na tele ti baba re so orire o pe hallelujah eyin odun se gbon ti mu so eyan orisi ewun eyan o kere tan meji ni agboro sure fo ko to gba le oko lo awon obi e awon ran se olohun kini mo wi ah to ba ni ko ni ire mu ni nkan kan se ah bi gba pe ni won mo tin se ni o ki le ni se fun rebeka ni si ni bo ye dada ngbo je po sa lo ni eh o ka fo duboju lo lo hallelujah yes ko se ye gbegberun lọ́nà ẹgbàrún kò sẹ́ni báyìí pàdé ní ìrìn àjò yẹn ẹni tí ẹ ṣe kí ni tí ẹ súre fún ni tí ẹ súre fún praise the Lord ẹ má fojú kékeré múre tí ẹ máa ń sún jọ kí lẹ máa ṣe bẹ̀rẹ̀ pé yẹn gan kọ́ ni ire o ire ti máa ń wá ṣáájú yẹn o òbí gidi ó ti súre fọmọ ẹ kò tó di ijó ní gbogbogbò wọn hallelujah torunjo gbogbogbo awon iya latari benjoku ke mu ni benjoku won ti jatari enu won bi baba edo nle ola won baba edo awon yika yi fele baba edo ola ni yika yi fele eh eyo bi ni oni baba oni se ri omo yika ni bagun oga re bagun se ri omo yika yi gbogbo ofo yin patate lonu ogore le ma so ko si nti omo niyan na ba tenu bo baba ni okari won wa baba le re baba ofo yen e pe gan bi en se ma pe ni awon ti ma pe njo ti an ba pe baun I ma ni ti ma sele e wo ke baba yen wi baba ni oni disin la won kan si ma pe un pe awon fe wa wu se wu o so pe un e se baba la wu un kan ma po fo ni won ni kilo de ti kan ke sele pe oni ofo ti an pe ti an fi nse nkan yen oni ti an ti fi enu ki an to pe o se kini o sugbọn ta won fi sere awon ofin kankan si wa je ko temi na ba po fo ni se ko se ti o sele tori ifi kankan hallelujah o ti ba so pe ewedu eyi o lai ri jabe ah kro fi se ewedu eyi o lai ri jabe iwo ko gbo fo oje mo ko le ki le ka e ka be gbadu ameji sadu aye gbasa ki iru omo rebeka ko ni enu bodi awon ti israeli niyan e ke ma je gaba lori awon to ko ira won ka bi se lodumare wo je won o sure fun sister je won o sure fun o ki mo wi ninu awon obi re oba ti dun se nto fe fe tinu re oba file wo aye ti e ti lajuju ko wa so pe binu won oba dokodun na nu se won ba ngbe be ni wo oba bo gbe be ti won o sure fun won ko le ro o le ba n to da pade nbe ki mo wi hallelujah mo kan si wa awon iya kan wa ni pe ti won ba ti ra bon fita fun omo won ba lo fa di gunjale o so ti ra bon fita wa ki de poko hallelujah tọ́lọ́ bá ti ẹ̀jẹ̀ àjàbá ṣe tí ìyá ìyàwó bá ní arúgbó kan tó kú lásìkò ọmọ rẹ̀ bá gbọ́n ìyàwó wa wà ní mọ́mí ẹ má wọ̀ rí ọ ṣé mọ́mí sí yín ló kú àbí a máa sòkú yẹn wọ́n á gbà ọmọ rẹ̀ ti fọkàn tán náà tèmi kọ́ pé ó wò fún gidi mọ́ ni kí mo wí sọ fún ọmọ ẹ̀ sọ fẹ́ súre fún ọ ọfẹ sẹni ni kristi
se ri awon omo wa won kan ru won ro pe won te gbagbo pe yonu ti mi ti poju emi na si ko mo ti nko bi yan se ma wo ran bayi mo gbagbo pe wahala mi ti poju alelu won lorun ma di omo la tori won beere pastor won beere church e won beere pastor e won beere se wo lu se ni church ma si wa pastor e lo won ti wa mo won ti a mo won ma yi mi bayi ngba mo ti gbo ti kan ni awon kan lo so fun wi pe oje o ti se tatan loko iwo fi ti dis dadi si kedu aye le e ka da dugbo kale gbogbo nkan ni ite lorun ah e ma binu e ma se kini o ya nlen hallelujah se bi rorun kene kan ni bo ba da fo ko to ranti mi o ti ranti are ngbo ba je to yo to seku lo to ranti pe okunrin elenu jawaya kan be ni nbe nbi kan se ti ka tan ni a fe gbadua e ma je wakati ko koja e o dije o lo si ona ti o se kini ti o riri sugbon lo o ti se gbon tan yo se bere ni ko ba ire yes Rebecca Bojis okay. Tori Saki. Kini elo se? Kini elo se? Irele niyan. Gbogbo obinrin ti o ba ri ire nile oko e ni o sokale lori. O le je ni mo si niyan fi ngbongbo wa le dadi e. To o ba ti fi oko ti nrin se. O sokale ni o. Kini mo lo se? Yes. Yes. Oui, oh, oui, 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 eh ma tara yin je kini nda nkan bo loju alelu oju ti gbogbo le oko ni e ti se kini se ba lo ri gba yin mama na alelu egbon ti nbe labuja o ti lo be ti nbe kini o ti lo ti wa di jo gbe yawo wa da nkan boju kini nda nkan bo loju hallelujah what be no je what be ni jari sister bu mi ke si wo a fe gbadua amen kini sa ki fere ti e igboran o ye ka yan lo gbadua Genesis 26 1 and 2 ona ti a ko riri iyan mu ni ile na ai yes. Ma se kine na ma se ibi baba re lo to ti sorire oluwa lo won gboro se kini gboro lo oni lo igboran igboran la fi rin ona ti a ko se kini ti a orin ri la fi sorire nbe la fi ba ire pade igboran e ka joko ni bi wi fun o ibi to ti lo fe pe na lo ti ma sa ti po won pelu e won buku fun o ese 12 ti wi nibo ni bi to ti fe ku o
Toluwa ni ko duro sibe, ngo duro sibe. So ba ri padi sa. Yo dara fun wa. E ja gbadua. Mo fe ko ko dupe lowo Olorun fun anu Olorun to nbo rin ona to rin ri. Praise the Lord. O pe gidi ni mo fe ko gbe ohun o pe yen soke gan Olorun o se fun anu ti mo ri gba to nba mi rin ona ti mo rin ri adura fun la. Orúkọ la Jésù Kristì. Lọ́rọ̀ má jẹ́ máa ń mú yẹ ọ́. Lọ́rọ̀ má jẹ́ máa ń mú gbé ọgá. Àánú tó ń bá mi rí ọ̀nà náà tí mo lè rí. Yes, oṣù, oṣù, oṣù. Jésù Olúwa wá. Ẹ dúpẹ́ kejì, Ọlọ́run ṣe fún ire gbogbo tí mo ti sálábàpàdé lójú ọ̀nà náà. Mo rìn rí. Mo kan fi gbagbọ rin. Alelu. Mo kan se kini. Gbagbọ rin. Daddy, iwo na kan fi gbagbọ rin. Eni kan so fun omo benin ye da gan. Ah, mama nice. Eyin asimo change. Dolorun ba si bo se, o sa fi gbagbọ rin. Olorun o se anu gbogbo ti mo ti ri gba. Ona ti mo ri ri anu re to nba mi rin. Ire gbogbo ti mo ti ba pade loju ona yi mo yan po se adu afa la iruko la Jesus Christ o pa won ba o se